dayo, temi dayo, ayo igbala ni mo fe. Temi dayo international, ile ise photo ati video to to gbangba sun loye ni. Se ku ti ko gba raye o, e ba mi yo. I want to buy a connection.
Kò bá mi sọ́jú ìdẹ̀ra, ọmọ lọ́jọ́ ìbí tèmi, àyàtà Akínyẹmí, Akínyẹmí. Ọlọ́ládé ni wọ́n máa pè lójoojúmọ́. Ó ní happy birthday to you, happy birthday to you. Aya kusi kusi mi ratata omo lolade weda na idera loni e wa ba mi gbe gba ope o yeah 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 o si ni e wa ba mi gbe gba ope o yeah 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 nítorí pé ìwọ lẹni táyé ti rò wípé kò lè dá ọkàn rẹ ṣe ṣùgbọ́n mo rí àánú rẹ gbà olúwarun ló bá iṣẹ́. Mọ́mọ́ ọ̀pẹ mi tèmi kọ́nà àwọn ti pará connection lè yí wo èèyàn ti dẹ̀ra ọlọ́jọ́ ibi. Mama sope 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 mama pe aya ona loye mi o se ololade mo ba ro de temi ni ere pe wa bi awon ko se pe won ja ku ja ku what yeah green light jo eyo si temi àwọn yìí ká aya kùtù àwọn ti para connection mi ra tata ọmọ ìpara ọwọ́ yìí dà ẹgbẹ́ ara ọwọ́ yìí o. Ló fẹ́ mi ti kẹ́mi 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 kẹ́mo. Lẹ́mọ́ lẹ́hún òye o, Kẹ́mi bèbí, èyàn ti ìdẹ̀ra, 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 ìdẹ̀ra. Akínyẹmí, Akínyẹmí. Wọ́n jọ wọ́ wọ́ wọ́. Èyàn ti bomi bẹ́ẹ̀. Àwọn ti para connection mi àtàtà. Àwọn ti para rẹ̀. Ẹ sà, àná tó yẹ mi. Èèyàn tá ya kúti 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 mi. Ọ̀nà ló yẹ mi rẹ́sídẹ̀. Rẹ́sídẹ̀ o, rẹ́sídẹ̀ o. Èèyàn ti yọ mí mi ògùn yìí ká. Èèyàn kúnlé ọmọ ọba. Ìpara connection mi o. Ọmọba ni kúnlẹ̀ mi o, èèyàn sọ náà lóye mi, rẹ́sídọ̀ mi ra tata o ṣe. Ọ̀nà lóye mi dà. Ọ̀nà lóye mi o ṣe. Rẹ́sídọ̀ ṣálẹ̀ ń wòye o, ọ̀nà lóye mi, ó dáná mo ní, ó yá ààrẹ, ó ká gbàgbà, ààrẹ, ó ká gbàgbà. Ọ̀nà lóye mi, ọ̀rọ̀ yìí ti kan ààrẹ, ó ká gbàgbà o, ààrẹ, ó ká gbàgbà. Ọ̀nà lóye àgbàgbà níṣẹ́, ààrẹ, ó ká gbàgbà. Rẹ́sídọ̀ ló ní sèmi o, ààrẹ, ó ká gbàgbà. Èèyàn yọ̀ mí ògùn yìí nǹkan, ààrẹ, ó ká gbàgbà. Ọ̀rọ̀ yìí ti k
kare o ka gba gba kare o da mama o si kare o ka gba gba kare o da mama oro yi ti kare o ka gba gba kare o da mama ona loye mi eyan yo mi ogun nka temi o ni o ti kare o ka gba gba kare o da mama oya shombo luwo shombo luwo eh ape na ola ape na ola shombo luwo I want to find a connection. Body, yummy. We're going down. And you don't know, no, yummy. Show roll, whoa, show roll, whoa. I put all that. I put all that. Show roll, whoa. And you're cool, I'm on bar. When you parrot, you parrot. I want to follow me. Arama jatu mi. Oni dole wo iwaro wo fiche. Oni iwaro wo fiche o. Iwaro wo fiche. Igba to re kan ni ile baba ni ile baba o aro won se ni ki ka won ti London no connection ni awon si London no connection bi ratata o se Mrs. Johnson awon London eyan saki ye mi omo lojo bi ko sumo mi ni bi Egbon to mo London mi ra Oni ara ye o ke ma pa kadara mi da Ara ye o ke ma pa kadara mi da Ota o le pa gogo So fi sumo mi dibi So fi si Aki ye mi sumo mi dibi omo lojo bi te ni kono idera Eba mi toju ade pori Gafida Ota o te pa gogo Abi be ni o te pa ta Zeni ki ma so wi pe ijo juju la rere e le bere bo le ke ma ra Abi ke mu standing ke ma jo Tobi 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 baby Olopo ewa mi ra tata o se mama Leve mi soju sobi Leve mi soju la gala gate mi ra Oya laga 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 Eh laga ti chama Lobi loni kinki e gbogbo le loni kinki fasafasa Aki emi mo n bona ko si Mo mi nibi Laga Laga Lobi lo Oya lo shan mi lo shan mi lo shan mi Thank you Royal lotion, the lotion, the lotion. Go for me, that you go go le. Aki emi ni bolo, aki emi lele. Aki odo, avasko mi. Eyan ta bi odun omo se lewe omo a bi odun lele o lele yo lele arode ah lele lele igba yen ko lele o dayan omo lele omo se lewe omo a bi odun lele
If I am called, and so what? One you let no pa, one you for your joe. One you let no pa, one you for your joe. One you for your call, and so what? And you're to ask over for me, of asking last year, of a marriage. And you're any joker, and you're such a body. What? Everybody, what? Baba oni beji o Baba niyan o oni niyan o niyan o Vasco o Vasco niyan and so what igba yen ko o Vasco la shi I'm in a tub. Ashandi baby me Pache Ade ojo Tatu lele yi Pache Ani mata Ani mata kini Oya Pache Owo Pache Baruwa Ani mata baruwa Pache Ani mata baruwa Owo Ani mata baruwa Pache Ah Owo Ah Oti Pache Owo Ani mata Ashandi baby ko sumo mi ni bi Shade eyan si dara Ade ojo shalo ni temi o se Wo ayade soji dana Ayade soji ko sumo mi ni bi Ololade mo ba ro de se mi ni ye Shayiri, lai sha fa fun pe mu omo je woju e se wo bi woju ni abere ni sosan dele ara ijoba nla mo wo sore kini yo se akiye mi oko ti dara idara olode pupo oko ti dara mi idara shambo barode ejo e ba mi so pe gidera ko sumo bi idara ko sumo mi ni bi Oni akiyo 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 akini akiyo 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 aki Aki emi Ololade ni won mo pe oko ti dara Oni Baba Femi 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 Temi Baba taye lolu Baba mo ke ide pepo Aki yo haki yo haki yo haki Aki yo haki yo haki yo What? Bi o mo won pe o se o Aki ye mi bi o mo won pe o se Oko ti dera bi o mo won pe o se o Bi o mo won pe o se Eyan tade ojo mi o mo wa pe o se o bi o mo wa pe o se ori ogun yo lele o be fore re ore re o je o so ilo oru pa lele o be fore re
ọ̀rẹ́ rẹ ò jẹun tó ìlọ. Mo ní òkú ọ̀rẹ́ pọ̀rẹ́, ọ̀rẹ́ ò dá ẹ̀rọ. Ìyòbọ̀ sọ pé ó jẹ́. Akínyẹmí, èèyàn ta dé òjò tèmi gangan ò ṣe. Ọkọ ti dẹ̀ra. Ó yá ìdẹ̀ra, mo ti sọ wípé. Òbí yìí ti rí ọ̀wẹ́rẹ́ fọ́kọ ẹ̀. Ọ̀wẹ́rẹ́. Òbí yìí ti rí ọ̀wẹ́rẹ́ fọ́kọ ẹ̀. Ọ̀wẹ́rẹ́. Ìdẹ̀ra ló ti rí ọ̀wẹ́rẹ́ fọ́kọ ẹ̀. Ọ̀wẹ́rẹ́. Ìdẹ̀ra bèbí ṣeré fún mi bèbí. Tayo tayo. Ó ní tayo fún mi bèbí. Tayo tayo. Ṣeré fún mi bèbí. Tayo tayo. Tayo fún mi bèbí. Tayo tayo. Ṣeré fún mi bèbí. Tayo tayo. Tayo fún mi bèbí. Tayo tayo. Ìdẹ̀ra ló ní kí n máa san wípé. Kò mọ bí mo ṣe ń hùwà. Kò wo bí mo ṣe ń ṣe. Kò dẹ̀ wo bí mo ṣe ń hùwà. Ó ṣàtọ̀ ló kiri tí mọ́. Adé òjò kò wo bí mo ṣe ń hùwà. Ọkọ ṣadé kò wo bí mo ṣe ń ṣe. Ẹ kò wo bí mo ṣe ń hùwà. Ó ṣàtọ̀ tó mi lò dò. Ìjẹra kéde kò wo bí o ṣe ń hùwà. Ẹ máa ro bí o ṣe ń ṣe. Kò wo bí o ṣe ń hùwà. Ó ṣàtọ̀ ju mi lò dò. Ìdẹ̀ra tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Tẹ́lẹ̀ ó mọ̀. Ìdẹ̀ra akẹ́nìkẹ́ni bèbí tèmi. Ìdẹ̀ra ṣáni wọ́n máa pè lójoojúmọ́. Ìdẹ̀ra tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Tẹ́lẹ̀ ó mọ̀. Ìdẹ̀ra tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Tẹ́lẹ̀ ó mọ̀. Ìdẹ̀ra tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Tẹ́lẹ̀ ó. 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 Ó ti ní wípé ó ṣe mí láàánú. Lọ́lọ̀ pápọ̀ lóko rẹ̀. Ọba tó ṣe mí láàánú lóye àpolóko rẹ̀. Ó ṣe mí láàánú o. Ó ṣe mí láàánú. Lọ́lọ̀ pẹ̀lẹ́ àpolóko rẹ̀. Stella mi bèbí. Ọba tó ṣe mí láàánú lóye àpolóko rẹ̀. Ó sì ní ó ti ṣe mí láàánú. Mọ́mí àpolóko rẹ̀. Ọba tó ṣe mí láàánú lóye àpolóko rẹ̀. Ìdẹ̀ra mi bébí jọ ó ṣe mí láàánú. Ìdẹ̀ra àpolóko rẹ̀. Ọba tó ṣe mí láàánú lóye àpolóko. Only since I was born I know that I'm growing old. I have never seen the lost kingdom. Ìdẹ̀ra since I was born and now that I'm growing old. I have never seen Ìdẹ̀ra. Ìdẹ̀ra ṣó ti rí. No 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 no. I have never seen Ìdẹ̀ra. Ìdẹ̀ra ṣó ti rí. No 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 no. I have never seen Ìdẹ̀ra. Mo ní Ìdẹ̀ra ṣó ti rí. No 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 no. I have never seen Ìdẹ̀ra. Ẹ̀yin tèmi bá wò ni o ṣẹ́ wa. Lẹ́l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 ẹ
Até me supa me um pó. Temo, sou lupele. Até me supa, supa me, ou oh, oi, oh, dera lona.
Owo ijara lo na akemi kemi kemi se mi aya ki emi dera sha ni wo wa ku kemi lo di meji lodo mi o oye kemi ololade mo ba ro de o se sori dera lo se wa bi temo teti evanja awon na lo peri awo idera eyan kemi kemi baby kemi lo ji meji lodo mi ra temo awon so gun mo so oko mo jigun Semi, o se simo ti mo shagamu awon ti shaga I shaga o lo mu mi ra lo bi shaki ko fa mi soju e soju lele yi afrisi baby mi gona oye ka eyan ti pe mi mi ke mo ke mo ke mi ke mi suba mi ye Oni kemi mi baby mama re o irin lomo Iya yere Esteri ayaba Aya fatoku Gova mi soju gemo gemo Gova mi soju esta mi Wondo ni la meji mi o Aya oko mo sose ni wo ma pe ko ba mi soju idera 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 Woni ki ma so be dele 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 Eh woni se bo wo wo eni won mo Oh ma o lo na meji Todo wo wo he wo ma foju bara wo omo omo wo ma foju bara wo omo o Demo kemo demo kemo eyan ti dera Go go mi soju oni temi crazy baby Esta so mo mi ni bi Go go mi soju aya ta ki o so ona bisi Ade doyin lo sanwo e lawa lawa Aki osho Aki osho Aki osho Ko ba mi soju e dada Moni se gogo owo e ni wona O ma o lo na meji tojo owo e wa ma foju bara wo omo omo Eh e ma foju bara wo omo o Owo owo e ni wona Aya saki osho Ololade mo baro do tuari Wo wa mi soju e Idera sha lo ni se mi ose Ololade sha wo bi te mi ose Wo wa mi soju e ta tu lele yi Oni gogo bi si badile nu se Omo boni O sawo akiyemi lawa lawa Ore to akiyemi Ore akiyemi lo ni temia Akiyemi owo e ni won na lawa Thank you.
soro pe gegele lo tun gegele lo si pe ogun si ko file godine so shani wo ma pe lojojumo eyan sa ki emi won yi wa lo na wo mi lowo wo yi wa mo yi wa mo yi wa mo yi wa mo yi wa Gova mi soju wura ola mama oyida boyi wa lo so su mi lowo lowo yi lowo lowo yi o ni ki ma so wi pe ma wi ma fodi to mu go ko koro ki mama wi ma fi kori loju ago eh ye mi ba mi se ki ha loro bi e mi lomo la fe wa e gba meju o ki jara won niyan won ni boko ba n paro ekeji a ma so pe bawo lo je ni o ya ya re momo o ya ya de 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 ibe la pe bi esi o ibe la pe so e dagba o ile o mi nira ye mayo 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 o lori oluwa mayo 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 o lori oluwa oni mayo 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 o lori oluwa mayo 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 o lori oya omo e gba won soro pe gegele lo tun gegele lo si Egba lore Jesu o loni Jesu a egba ke ibe ni gba gosi se egba ke ibe ni gba gosi se o si ni omo egba lori Jesu ko ho mi soju e wurola wurola ko tun ma mi soju aya sa falabi wurola temi o oyinbo ni gold ni o iyala je si gbogbo e street patapata awo tekiti connection ki la o si se yi si o tekiti village tatulele yi wuro lami demi gangangangan wura baby Gova mi toju olori ogusi Adeola eyan ti wura ola mi baby I want you fa oye ni bi soju mo ti mo wa wo money ero kan re le mi o yeah Adeola ogusi davia si ai duro ki won ni fe oye ai bere ki won ni fe o daye ko duro ko bere la n fi won ni fe o daye wura ola lo na wu e lawon o ni ero kan re le ife ile ife oye ero kan re le mi o seri nigba si mo wa ni fe nigba si mo wa ni kekere olorin kan ta ma n kọ ni lagere a ni ọdọmọde o le ṣe ọdọmọde o le da ṣe ọdọmọde mọye ẹrọgùrọ kò wí kan ní ọfífẹ máa mọ mọmọ àfi kan gbá kúrò ní mọ lẹ́tù wo wúra látẹ̀bí látẹ̀bí o jẹ́ ń sáré kọrin ẹ̀ fún ó dáná ṣáì ṣáì bèbí kára sáré sí sọ̀gbà rẹ̀ kára sáré sí sọ̀gbà rẹ̀
shine, shine, baby. Oh, okay, why, Joe? We're all on, shuku, shuku, bam, bam. And it's over, who go back? Brazil. Oh, no, lawyer me. Oh, no, lawyer me, president. Oh, yeah, yeah. Boy, Inca, shuku shuku bam bam. And it's over, who go back? Over me, that you are for love. Boy, Inca, let no one be lower. Oh, Sawo, Inca, Inca, Timmy, Inca, Inca, Timmy, Gogo. Oh, yeah, whoops. Ejo, only one shake carnival. Yeah! Now, George, I am for Losu. Oh, you can't, I know you. Shallow, no. Are you going to eat to Savio? Oh, you can't, you can see me so long. But me tired down. Ololade mo barode iyalaje o salele tori owo ni wa se pa pa se tori aje ni awon ti para connection omo ba ipara mi omo ba ipara mi ko fe mi toju ona yinga. Ayata for Lavi, Ayata for Lavi. Whoops! Ura, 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 baby. Jesus, nobody be who. Oru ka Jesus, no more no me do, no more no me do. Oru ka Jesus, nobody be who. Oru ka Jesus, no more. Oh yeah, alabara bi arau, eh ya Juda, eh kini onde, eh ya Juda. Aki. The final say, Jehovah has the final say. Hey, I don't know about it.
final say, Jehovah has the final. Hey, Jehovah's on my life around. Jehovah's on my life around. If there's no way where there is no way, Jehovah. Jehovah's on my life around. Jehovah's on my life around. If there's a way where there is no way, Jehovah has it. He has done well for me. I cannot tell it all. Somewhere from me, sir, I cannot tell it all. What shall I say unto the Lord? For he has done so very much for me. What shall I say unto my God? You have done so very much for me. Otunba, Oluwole, awon Ekiti connection, eyan ta ki ye mi. Awon Ekiti kese, eyan ta ki ye mi temi. Oko Idera, Otunba, kabiyesi ise ni won ma pe lojojumo. Awon Ekiti kese, oni oni la. I want to keep this up of our own destiny. Ever me told you only to be ratata. Money over, over. Otunba shani won ma pe lojoju won woni ke ba mi soju oye wole oye wole temi gangan olola se ni won ma pe mo ma I was in love of Christ connection mi ratata o se. I want to mama Esther Ajayi. Papa mi soju oni temi eyan tolu laye. Papa mi soju mommy mommy temi atata. Woni ki mani ibi la tije sufile la leyi ibaba la durata. Eda ma sherope oya kuro nibe oduro le krista pata eyo geruhu eyo serafu eyo afi pelele le lori otito afi pelele le lori ododo oni efun pe on kikon ye ipe irere kodun ka je yado le si gogo eda odun ti de odun ida sile ti de pada elese pada odun ida
sakuro lenu bode aye mi o ba laran se eda olorun mi o dan sakire ori ori ogo ori ayo la ofike o pe okuta kuro lenu bode aye mi adupe fashion mi mama solu o baby mi ori ori ogo ori ayo la ofike works o kiri oju le ta ri e CIC connection gbogbo le patapata awon ikiti won lawon na fe jo awon ipara won fe jo captain modabalogun CIC connection mi o kon sumo mi nibi captain modabalogun never me told you sister mi ratata ololade no ni temi olojojumo there is something that makes me come into your presence my Emma sister won owo akiyemi there is nothing that makes me come into your presence my Emma sister my Emma oh
Osini, there is something that makes me come into your presence. My, this only sister. What? Baby, see, Barry, you are doing quite a mountain. Everybody, you are to know why I found the sea. Eh, I want you to need the way. Then you know my father, what that all of you. Then you know my father, what that all of you. Sister, go back. Oh, shall me. Go back, baby. Oh, shall me. Kwa kute olodo ni mugogo system kwa kute olodo ni eyan ta la bi pasuma to ni ki ma so wi pe o kiri oju le teri e wa system connection wo eyan ta la bi pasuma a la bi e po temi ni o kiri oju le Chef Italo, Laisha Iri, Laisha Fofu, Memu, Omo Jella Julia, She walk in what you need, a poor any dancer. Sam Ray, Ijoban La, Bawa Sholekini, Yoshe, Patu Jato Rani, Paso Kakisa, Ninuelele, Oniki Masa Wipe, Etabosi, Sicilia Guarafa, Sepu. Sine agbara fa seku wo oni mo leru ku mo ni disciple oni mo kari shoda soke mo da pa e ba ti ri won je ma shote ku ma ja ogala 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 Boss, oh gala, Oluwa mo shaleleyi, Oluwa mo, oho leleyi, Abi odun, omo elewe omo, Oluwa mo, omo elewe omo, Oni oho re ire o, dele oho re ire o, ba. Okota yinku baby Ololade ni won ma pe lojojumo oni dele Baba mode kai oni kimani odo ti go ni yeye lo ko wa to eni ba wu ko go sodo ko ma ko mi lo Ye omo elewe omo elewe omo Abi atu abi adu mi su Odo si go ni yeye lo ko wa so eni ba wu ko va sodo ko ma ko mi lo Bo si ni bas ba so titi mo o ba gba ko buru ago meji won o gbadon mo mi ni ko to wo won ti ri nkankan won ti ri nkankan Osumo mi ni bi Baba ni veji lo ni masabe Ololade lo ni temi ra tata Sibani afaraya Fare fun mi wa Oya fare fun mi wa Olorun afaraya Sorry, Torito, but I'm sorry. Come on.
ọbọ tani ko sami lọjọ si tolohun oni sami eh akabi kaula akabi kuro lori mi eruku jaja ajale won lori skiri mo jaro aja won ju si bi kan eh o se o omo banke o oya mo ni file be je ko wa bi ko ma lo be abia o si le wulo ma fo yo ko api tori to ba da kun la mi so mo paye pare ti goju ba goju dele won si fila won ja sheke shaka sheke baleja sheke dale wo ìjẹ̀kú aláre mi o ìjẹ̀kú aláre mi ratata ọmọ bántà níjẹ̀kú òdeṣẹ́ ni wọ́n máa pè lójoojúmọ́ ọmọ wọn níbi tó wọ́n sì ń so mare ọlọ́ládé lónìí tèmi ratata ọmọ ọlọ́ládé ó ní kí n máa sọ wípé yé ẹ̀yẹ́ má ṣọ́ aroma kò dẹ̀sẹ̀ ní sí ọ̀la aroma. Ẹ̀dẹ̀lẹ́ ò fẹ́ ṣùlá abúlé, ó dáná kò ní ara bá ń bí o, olówó yálùmọ́. Ẹkùn bàbá Látífá. Ìyá ìbejì rè Ayatọ̀ Vasco wo Ayatọ̀ Vasco ó súnmọ́ mi níbí. Ayatọ̀ Vasco mi súnmọ́ mi níbí. Ọlọ́ládé lónìí tèmi ò ní kí n máa sọ wípé Ayatọ̀ Vasco mi èèyàn tó léwé ọmọ. Óyá ta lajá wọn ń pa kúrú mọ́sẹ́ ta lọ́pọ̀lọ́ wọn dẹ́rù bá. Aya o Vasco talaja won pa kuru won talopolo won deru ba e wo saki to se bi ora o awon egungun se bi eran eraye whisper awon ti sowo alagugu afibi solore afibi tolore o oya afibi solore whisper fabric laipe ojo e o je ni sadiya afibi solore works oni aye oni pa pada ara eda ara be ti o fe da aṣọkáṣọ tó bá wà lọ́rùn mi whisper fabric ni ọmọ tíjọ mímọ́ ọlọ́ládé mo bá ròde wo bá mi tọ́jú ẹ̀ whisper fabric mi ra tata ọmọ ọlọ́ládé mo ti ní kọ́ráyé má pa padà ra ẹ̀dá o ara ń bẹ tí o fẹ́ dá. Fabric mi àtàtà ọmọ ọlọ́ládé. Eré lu Justina mi ra àtàtà ìyá ìbejì súnmọ́ mi níbí. Justina mi ra àtàtà lóní kíní bí rẹ̀ o ta ló dá bí rẹ̀ o alágbára bí rẹ̀ o ta ló dá bí rẹ̀ o kí bá dé má ti wà alágbára. Ọba tó gbé ògo, kárí ògo,
lati nu ogo lo si nu ogo oba ti gifun oba ti kire ta lo davi re o alagbara oba ti gifun oba ti kire ta lo davi re o Ololade Works Money ijo mi moto na ogo re irawo yo lope Ijo mi moto na ogo re irawo yo ijo mi moto na ogo re irawo re ijo mi moto na ogo re irawo re Ojo agbara na tan san duro Ta fi to mi mo kale irawo meje lo yo ni ode oro Awon eye won keluli awon eye won keluli Luli ore afe irawo meje lo yo ni ode oro Awon eye won keluli Justina temi o Oni ki moni emi ni Oluwa ma se beru aye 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 emi ni Oluwa ma se beru emi ni Sagun ma se beru aye emi ni Oluwa ma se beru emi ni Oluwa ma se beru aye emi ni Oluwa ma se Ma se beru o ijo mi mo ma se beru aye Just like that, the motion, no designer, baby, my she what this up. Yeah! And what we're all like, bro. I am what's you. I am what's that, Lonnie, Timmy. What's you, Timmy? I want to hear your connection. Show what to me. Ololade we say mi da no wasiu mi da
Wasiu, only just like that, we must show low designer. Give me my show, what is that? Oya, kelelu, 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 kelelu. I want a yepe ile. Kelelu, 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 kelelu. Eh, emi na re, ta ye ti rupe ni jasi. Emi na re, ta ye ti rupe ni jasi. Oluwa ma se o so mi do minira Gogo mi so ju wesawe sa temi o ni ki ma so wi pe ma ba je gurele omo alare omo alare ma ba je gurele omo alare ye ye omo alare wa si ma ba je gurele omo alare oko ti Justina mi baby omo alare oko ta lashe whisper fabric omo alare omo alare mo ti ni ma ba je gurele omo alare eh omo we se lo ni bi ba se faaji ose meta ni ta baby o ba lo sile ojo si ba jaja si ba wa lo sile eh sori awo mi ama kori fun mi ani wasi wobo ba dearest love ajo tete ma wale o sa mo condition ti mo eh uko mi ni eh eni go ba du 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 ko e ma ba du yo eh wo wo be body e body eh whisper fabric ololode lo ni temi o we se lo ni bi ba se faaji o se meta ni ta baby yo ba lo sile ojo si ba jaja ti ba wa lo si we se sori awo mi a ma kore fun mi ali wa si bobo my dearest love ajo tete ma wale o sa mo Baba we se se mi rata ta holola de eh baba wa si u we se omo won ni je bu aye pe awon ta ye pe aye pe connection omo won ni je bu aye pe eh oko Justina baby oko Justina Justina baby oni binu binu wa le ma binu pẹ kan le ma pẹ kan ehure binu o fese hale kini o fo lowo ese agun ton binu o fese hale o bi baby kini o fo lowo ese eh eyan le di kan franka was you me o eyan so vasco latojo to ti pe ni wo so Ololade mo varode Somori mi so gbagbaju won Ololade mo varode Somori mi so je baju mo Oya e pariwo e soke o E pariwo e soke o E pa soke soke E pariwo e soke E pariwo e soke Whoops Iba ta koko ju belo agola Lady Ayeni Adusi dupe mi fashion mi nko Mama tolu tolu dupe mi fashion
Tupsi baby me, mama tolu mo baro de ra tata holola de, mama te bini. Beye kwa shokoto kutu wakijipa abada la loda. Eji won lo e segbe won egbe baba won le se Dupe mi fashion mi ko sumo mi ni bi ma mi ni Ololade ni won ma pe lojojumo adusi fashion mi o Woni ki ma so wi pe Mommy mommy gogo wa Woni sesenu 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 eviti enu won da nkan lo ti fa fa gun baje agun baje olodun gogo alaida agun baje olodun dupe fashion mi bi won baba e je ele du mare atu ase agun baje atu botan alaida mami ko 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 alaida dupe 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 apresi baby mi ko omo mami shani gogo wa aya mami Aya basha ni wo ma pe A bisi bisi mo ba rode Bisi princess mi o Oni gogo ko alaida Gogo alaida agun baje Oya princess o to ro aso lowo won Shasha pele Toluda Toluda no celebrity inu wa Tolu o toro e wo lowo won o shasha gele eh iwa logun idera Tolu oni wo me idera shasha idera bi won ni wo fa okan Tolu lo ko ya won o shasha gele bo si ni pe kan fu eni won princess iwo lo ko ya won o Shasha O si ni ki ma so pe iru oja olowo jalolo jalolo Oh ba mi lo so ko iya O lo shaya mama e O da no mo ni iru oja olomo jalolo jalolo ki le ti oja yi si jalolo jalolo ki le ti soja yi si jalolo Okan were were bi eji ale okan woro woro bi eji owuro okan pe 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 ti ale ta okan omo ni igekere okan omo ni ore bi yeye jalo o ya so wi pe mo la ala kan ala ala dupe adusi baby mi o dupe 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 mama jolu celebrity celebrity inu wa eyan ti mesi aigbe eyan ti agbo ojo eyan se fi mbola asuti baby mi o oni ki ma so mo mi loni osun apo mi si wonle osun apo mi si wonle yeah yeah let's you let's you ma wi ma fo ni to mu koko koro ki mama wi ma fi fo ni lori ago oni ki ma ni osun apo mi si wonle nu o osun apo mi si won eh se ba lo ni songo to fe gba yawo olosun eh osun apo mi si wonle mo ti ni oni songo gba yawo olosun osun apo mi si wonle Mommy, seleru ago, agbara ago. Mommy, mommy, oni seleru ago, agbara ago. Lo sun fi we mo re ki to ki sa o. Abi mama dana le osun la npo we mo. Gogo won pa sa pata
idera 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 ara idera aya takiye mi seleru ato agbarako seleru ato agbarako lo sun fi we mo re ki dokita o to abi mo ma fa na le osun la ko woni ki ma so be lojo ojumo idera idera olopo ewa bi ratata idera shamo baro de se mini ololade ni won ma pe won lojojumo oya sibani pos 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 po origo dos origo go go jo wo fire kava mi soju popo le patapata ye origo origo gogo robo iwa e wa wo grandma eri pa jora mama mi lo bi mi emi mo se baby mama mi o princess baby princess baby princess baby super baby princess baby eh won bere lowo mi kini tu mo bere kete idara ogoluwa ninu aye mi bere kete eh ibuku oluwa lori ise re bere kete anu oluwa lori ise re bere mani bere kete kojo oya bere kete kojo idara idara mosini won bere lowo mi kini tu mo bere kete ogoluwa lori ise re bere kete ibuku oluwa lori ise re bere kete anu oluwa lori ise re bere kete ko josa bere kete ko dupa idera ni won ma pe o idera ni won ma pe bi mo ba pe e oluwa ayo e lowo idera ni won ma eyan ti pe mi aye ni idera ni won ma pe o idera ni won ma pe pe mi idera ni won ma pe o idera ni won ma pe ibo ba n pe e oluwa aran e lowo idera ni won oya dan ku ara wa ijele baba oya to adedeji baba wale sumo mi nibi go sumo mi nibi baba wale baba mai ko mi adedeji mi ratata adedeji mi atata oni dan ku ara wa ijele baba dan ku ara wa ijele baba eyan baba mai ko eyan baba mai ko e ba mi soju akiye mi bobo eyan baba mai ko o da no dan ku ara wa wo Michael lo ni ki ma so wi pe o da na oni tan ba soro e soro apa won iya dura mi o iya dura mi o se tan ba soro e soro apa won e won jororo loju won fi da o ya fi le be yen je ko wa be yen o si le iyen ni tu wa ro ododo oro ni olateju mi super awon te kan do connection mi ratata o se olateju
ọlá tẹjú ọlọ́ládé ni wọn máa pè lójoojúmọ́ kó bá mi tọ́jú ẹ̀ èèyàn tọba èèyàn ṣẹ́gun èèyàn yọ̀mí àbíọdún abẹ́hábẹ́ mi dànà ọlátẹ́jú ọlátẹ́jú mo bá ròdera tata ọmọlọ́lá èèyàn ta kí yẹmí mi súpà èèyàn ta kí yẹmí gbogbo lé pátápátápátá ó sì ní ìbílẹ̀rẹ́ ìbílẹ̀rẹ́. Ìbílẹ̀rẹ́ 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 ọlọ́mọ ẹsẹ̀ sósóró orí mi lọ́nà ọjà ó kí mi gánú so. Káìràhùn káìràhùn ó dàbọ̀ ọjà ó yẹ súnmọ́ bí ọmọ ẹrú mi yọra o ọmọ ẹlú mi rẹra. Ọmọ ẹrú mi rẹra o ọmọ ẹrú mi rẹra. Ìyá àdúrà ń jáyé ẹ kò fòṣì ọmọ ẹrú mi yẹra. Kò bá mi dúpẹ́ lọ́wọ́ dúpẹ́ dúpẹ́. Kò bá mi sọ́jú mọ́ mi bí ọlọ́ládé. Kò bá mi sọ́jú ṣẹ̀gẹ́ mọ̀ mi ra tata èèyàn tàbí ọdún. Èèyàn Ṣọlọ́mì Mustapha yé ọlọ́ládé mo bá ròde ra tata ó ṣe. Ṣẹ̀gẹ́ àwọn ti ẹ̀gbọ́n connection mi o. Kò bá mi sọ́jú Fẹlọ́mì Mustapha tèmi. Fọlá Ṣọlá Mustapha àwọn ọmọ àgọ́dọ̀ mi ra tata ọlọ́ládé ó yá àwọn ayé. Ṣẹ̀gẹ́ yé ẹlẹ́nu rẹ̀ sọ Ṣọlá wọ́n lè sọ tó wù wọ́n o torí wọn ìsọ lọ́rùn ọba ó yá ṣọfà láyọ̀ tó sọ ẹ mú kọ́kọ́rọ́ ẹ ti ilẹ̀kùn ètè ṣọfà lọ. Ẹ̀mẹ̀gbẹ́ ẹ̀yìn kẹ́ ẹ̀ dòkó jẹ́ o. Kò bá mi tọ́jú ọlábísàn ọyọ Mustapha tèmi gangan gangan. Ó ní kinní ọmọ ìjẹ̀bú ọwọ́ yín dà ẹ̀jẹ̀ arọwọ́ yín o. Mọ mi bí kò bá mi tọ́jú ẹ̀ Ṣọlá ló náwó mi lọ́wọ́ òun ló náwó ìyàwó ẹ̀ ọlọ́ládé mo bá ròde. Ó dá sunsun láyé gbà sunsun ṣàlàyé. Sunsun láyé gbà sunsun ṣàlàyé. Ó ti ní sunsun láyé gbà sunsun ṣàlàyé. Ó ti ní sunsun láyé gbà sunsun ṣàlàyé. Ẹ bá mi tọ́jú mọ́ mi tèmi sunsun ga. Aya Ṣọlá Ṣàbò bá ròde sunsun ṣàlà. Ó dáná sunsun láyé gbà sunsun ṣàlà. Mo ti ní sunsun láyé gbà. Ìwọ ló lọ̀rọ̀ máa sọ. Ìwọ ló lọ̀rọ̀ máa sọ lọ. Ọyá Olúwa ló fọ̀rọ̀ sí ẹlẹ́nu. Ìwọ ló lọ̀rọ̀ máa sọ lọ. Ọlọ́bìsàn mo ní Olúwa ló fọ̀rọ̀ sí ẹlẹ́nu ìwọ ló lọ̀rọ̀ máa. Ó yọ sẹ́sà ṣe mọ̀ tú yó ọba wa bí lásù jíza. Ọba wa bí lásù jíza. Sẹ́sà ṣe mọ̀ tú yó ọba wa bí lásù jíza.
Baba, we belong to Jesus. So can she want to you, Baba, we belong to Jesus. She want to you, Baba. Eba mi damu so fun baba o iyogo fun sati baba yo mi dano eyan ta bi odun ko sumo mi ni bi yo mi eyan ta bi odun ko sumo mi ni bi Afosu lo ni ki ma so wi pe Oya 1 2 3 4 5 6 7 8 alayo mi O ni te mi ni Eh alayo mi ni O lo soko iyawo e o ni te mi ni Wo e ma fa ya wa ya o Eh e ma fa ya wa ya o Eh te ba fa ya wa ya e o na papa Beba faya waya e o na papa Beba faya waya e o na papa Beba faya waya e o na papa E ma fa da ba we tolo tolo E ma fe ni to ku we ni to so E ma fa da ba we tolo tolo Yo mi E ma fe ni to ku we ni to so Oni kini ori ota ti daru Ori ota ti princess Ori ota ti daru Ori ota Eh She ko se lo lo sa ya to duro Ayava Je ko se oni rin ta vi to se oni ike Poste, poste, poste O tu ni ki ma sove Che mo le ri O di ki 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 Bon, bon, bon ni bo bi O shodu oke da kon pe mi sa ya re ko se e o la fi we Ko se e o la fi we O ya pon digi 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 Pon digi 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 Pon digi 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 O ya shake O ye va mi pon digi digi O ni wo ni pon digi E va mi pon digi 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 Princess o ya mi lo ko lo ko lo ko Avi ola gbon jigi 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 Avi ola gbon pa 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 O shodi oke pa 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 O se o shodi le so po ranju Ti ilu London tu ko yoyo Omo la bansi Avi ola sumo mi ni vi Oko joke Mama Dele, I want Australian connection mi o. Abiola, go ba mi soju joke. Aya Dele shamo ba rode o. I want to do egin shamo ba rode gangan. Rove mi so ju joke Eyan ta bi ola shamo faro de gan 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 O da na ara ba bi o Olowo ya lu mo Ye Ga fi si mara Princess Rove mi so ju abiola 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 Hey abiola lele yi Abiola lele yi o Boni abiola Boni fati ti to lele yi Abiola lele abiola Je nte te pe lele Rove mi so ju yo ke baby
tete kowo mi wa won ni ki spano won ni ki ma lole aya dele australia connection avi ola lele yi lele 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 oya o ti le kun won won o fi kokoro pa mo ninu hall won ti ti le kun won wa won fi kokoro pa mo DJ loud the music DJ continue to 2 a.m. the party's in Phoenix until 2 a.m. DJ Finest loud the music DJ Finest. My name is Tyler and my name is Kenny and we are Twins Touch and you are watching Temidayo TV on YouTube. Temidayo, Temidayo, ayo igbala ni mo fe. Temidayo International, ile-ise photo ati video to to gbangba sun loye ni. Se ku ti mo pe en t'Olorun ba mi pe loyan lo se logo. Olorun ba mi lo fi se photo ati video lo fi ran Temidayo on lo se de won lade eya de yi. Temidayo International abinibi yato sabiliti. Ejo kaya photo ko mole rekete abi video ko ku oni toni balu balu. Ile ise Temidayo International on lagbade fun. Mo si mo pe ade ori oke ojo teyekeye. Temidayo International won ti gbirege jige won ti jawo olubori fun gbogbo ayeye te ba fe se. Temidayo International awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni. Number 1 ni 079-563-42301 tabi 074-326-194-35 Temidayo International aworan la o mo ya ani yawere.